A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Ó lè mọ̀ rẹsẹ̀ lónìí. Ẹ bàbá wa Ubandoma. Ó dùn mí pọ̀ wà níbí yìí lónìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kí a fẹ́ ránṣẹ́ sí ni. Mi fẹ́ sọ sojú ẹ̀. Àwọn ọmọdé sọ́sọ́ wàá wá dé tọ̀ kí láwa ṣe, á sọ náà ni. Ìbàdàn fẹ́ yan ìmáàmù. Wọ́n á yan ọmọ kéwù tiẹ̀. Ibi tí ọmọ kéwù ṣé wà dámọ̀ wá. Ibi tí ọmọ kéwù ṣé Kàmálù wá. Ọmọ kéwù àbùkọ́rí ìkàdíńdò ní wàláhì Ọlọ́run sẹ́lẹ̀ sílẹ̀. Kí lẹ̀sán wọn ni pé gbogbo àwọn ọmọ rẹ̀ tó kọ́ ń kéwù àwọn tá a kọ́ wọn kéwù ni tó kọ́ àwọn ọmọ wa lọ́kọ́ wọn kéwù. إما أن يكون مركزيا أو أدبيا هم الذين علموا أبنائهم سبحان شكلي كان سي مركز وبيشوفوه bí ṣe kíní kan sí àdàbí ìwé ṣe fún wọn yóò rí wọn yóò wá arúgbó ìlera bá dé káyọ̀ dé wọn náà wá lọ yóò wá náwó ara rẹ̀ yóò náwó ara rẹ̀ so owó tó wọlé bá fi gbádùn fún ara rẹ̀ ẹ̀ka tó sì mọ̀ fàájì dáadáa ni àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà kò wo gbogbo sáìdì ibẹ̀ ń àwọn ọmọ ọlọ́mọ yìí ló wò àwọn ọmọ ọlọ́mọ ló wò Ọlọ́run sì ń wò káàmọ̀ ṣe lọ́n tiẹ̀ àmọ́ ọ̀dẹ̀ wa pọ̀ lọ́kùn káírò gbá tó náà wá fẹ́ di pé ọ̀kan náà àwọn àgbà fáà àmọ́ nínú wa dùn ọ sọ ní olùkọ́ tẹ́lẹ̀ kan pé àwọn ẹ̀yàn àfa àgbà ní ìṣòro náà dákun gbogbo àwọn wọ̀nyí làwọn àfa wa kẹ́lẹ̀ kankan máa sọ nílé wọn inú mi lè gbọ́ sọ wẹ́ ó yìí ti gba jàtìjàtì táwọn ọmọ rẹ̀ bá máa sọ ó yìí ti gba lẹ́nu wọn. Ìmáàmù Sholagberu Ọlọ́run àsán lẹ́sàn olóye ó máa fọ ládá Ọlọ́run ìlàgbọ́n lè ṣe ìgbàdàn yẹn ìmáàmù lè ṣe ládá kan tí gbogbo òun lè ṣe ní Ọlọ́run àbíkọ́ lòun ó ṣe é Ọlọ́run ti ti sílẹ̀ fún ọ ọ jẹ́ yìí ọ jẹ́ àpàdé fún ọ walhamdulillah alhamdulillah. ó di kú sẹ́lẹ̀ kiri ó di pọ́ǹtì mẹ́ta. mo fẹ́ parí ẹ̀ nítorí oyin ìbá ní kí n máa sọ. Ọlọ́run ní tújọ ìsìlámù Ọlọ́run ní tújọ ìsìlámù gbogbo àwọn ẹlẹ́kẹ́wù tí Darul Kitab tí a bá tẹ́pẹ́ náà ni bàbá wa táàsì jiyàn fáwọn ní bàbá wa àwọn níyá wa nínú àwọn ẹlẹ́kẹ́wù náà ní iléeká bàbá wa mọ̀sìngbá bàbá ni wọ́n jẹ́ fún wa wọ́n èsì ẹ̀gbọ́n láti bó nígbà wọn bí dáadé tẹ́lẹ̀ wọn bí dáadé wọ́n èsì ẹ̀gbọ́n wa bàbá wa ni wọ́n ní Darul Kitab bàbá wa ní Agége rahimahullah ọlọ́mọsí àbáwá kẹ́ wọn ọba ṣàánú wọn sí àbáwá Sheikh Adam àwọn bàbá nù àwọn bàbá bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́kẹ́ káàkiri bàbá alágbàjì dọ́mọ̀ àtàwọn àfáà mi ìtààmù tó ṣiṣẹ́ kí ó ju gbọ́n tá a dákọ̀ yìí lọ wọ́n ṣiṣẹ́ kí ó ju àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá a dákọ̀ yìí lọ wọ́n bẹ́ẹ̀ lọ ni wọ́n bẹ́ẹ̀ ń gẹmọ̀ yìí náà ọlọ́mọsí àbá kẹ́ gbogbo wọn. tọ́ àwọn tó ń kọ́ ṣiṣẹ́ Ọlọ́run níbẹ̀ nígbà àwọn àbá ìdálẹ̀ kéwúlẹ̀ kọ́dà ẹlòmíì jẹ́ Ìbàdàn kọ́dà ẹlòmíì jógbómọ̀ṣọ́ kọ́dà ẹlòmíì jẹ́ Haúsá tọkọkọ ṣiṣẹ́ Ọlọ́run ní ibẹ̀ Ọlọ́run wọ́n sábà kẹ́ gbogbo wọn. kọ́dà láàrin àdàbí àti Markazi nígbà wọn kọ́ dá Markazi náà lẹ̀ àárí pàdàbí náà ṣiṣẹ́ mẹ́ àbí ò ṣiṣẹ́ mẹ́ ni àdàbí ṣiṣẹ́ mẹ́ kótó di pé Markazi náà wà bó ṣe wà wọn Ọlọ́run sáfà Markazi gbogbo ẹ̀. Markazi wá ṣiṣẹ́ ní Darul Kitab kọ̀ wá ṣiṣẹ́ ní Darul Kitab ṣáàtù ni a máa bára wa ṣe ni. Inshallah. Kò èmi náà lè kọ́ wọn lè kí ó tiẹ̀ ṣe lè kéwù mi. So ti yé báwọn. Pọ́ǹtì yẹn kò síbi tí n ti lè kílẹ̀ rẹ̀. Àwọn ọmọ Markazi tó ń bẹ lọ́dọ̀ mi ní Darul Kitab. Wọ́n pín sí bí ọ̀nà méjì àbí mẹ́ta. Àwọn ọmọ Markazi, àwọn ọmọ Darul ilé kéwù wa ilé kéwù àgbà nísàlẹ̀ kòtò.
حرسها الله أمي لا كسي حرسها الله وأدامها حرسها الله وأدامها دار العلوم لجبهة العلماء àfà nípìlẹ̀pìlẹ̀ kìí ṣe àfà Markazi ló ṣiṣẹ́ ń bẹ̀ nìkan àfà àti èsè Markazi ṣiṣẹ́ ń bẹ̀ bàbá akẹ́lẹ́ aláya ṣiṣẹ́ ń bẹ̀ bàbá wa mẹ́másà wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ bàbá wa nísàlẹ̀ kòtò ọlọ́njájà àlùbáríkà gbogbo wọn ṣiṣẹ́ ń bẹ̀ gbogbo wọn ṣe Markazi gbogbo àwọn kẹta máa fi da nìdọ́ọ̀lù tàbí nìlú ẹja sinmi ẹ̀ èmi bá yín dá sínú nǹkan báwọn èmi wá tòlú ni èmi ò wá bà mí jẹ́ ẹnu sì wá bà mí jẹ́ lóhùn ní bàtẹ́nìkọ̀ kan wá jẹ́ bá a ṣe jòkó lónìí ó dùn àbí ó dùn gbogbo adábára wa sọ̀rọ̀ dáadáa àwọn Markaz tó ń bẹ ń Darul Kitab àdàbíyà ń bẹ ń Darul Kitab mọ̀kóńdòrò ń bẹ ń Darul Kitab Ubandnoma wọ́n bẹ ń Darul Kitab tí wọ́n tíìkì níbẹ̀ kí ló dé tó ajẹ́ pé njojúmọ́ tá a bá ti ń sọ̀rọ̀ Darul Kitab mọ̀ ní àwọn ọmọ Darul Kitab àwọn àfa Markazi ní ẹni náà fẹ́ gbogbo orú nǹkan ẹ̀jẹ̀ wọn mọ̀ sọ báwọn mọ́ ẹ̀jẹ̀ fẹ̀mí dáadáa ọlọ́run ní tú Markazi láéláé ọlọ́run jọ ọmọ lálùbáríkà sí i àlùbáríkà yìí sẹ̀ wá bá wa tẹlomi sẹ̀ wá bẹ́yìn náà bá ṣe máa lọ ayé náà nù tuuti wa ta'khudh wa tu'ti bọ́lá ṣe ní ká máa lọ ayé náà nù. سبحان ربك رب العزة عما يصفون سلام jọ̀wọ́ ṣe àkíyèsí láti subscribe fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatullahi.